الحمد لله رب العالمين، والصلاة والسلام وبارك على سيدنا محمد وعلى آله وصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. وكيف بواكو رمضان؟ لا يطلع في المياتين ما في باوي رمضان يجال إن شاء الله بإذن الله. وفكي ما في أكون كما في باميلون تورينو أكون وإبني بيرولون وبين بي. Báwo la ṣe palẹ̀mọ́ oṣù Ramadan yìí? Nítorí Ramadan yìí ó jẹ́ èyí tó yàtọ̀ sí gbogbo àwọn ìta tí ń gbàbọ̀ nínú àwọn ìṣẹ̀mí ayé wa. Ramadan tàràwì tá n kínulé. Ẹ rí pópin ayé tí ń dé èèyàn ara mi. Gbogbo àwọn nǹkan tánà bí bá wa sọ òun là ń rí yìí. Mọ́kà ta ti ń bẹ Ọlọ́run, ta ti ń rí ìstìjábà, kò sí ní ṣíṣí. Mọ́ṣáláṣí tán ti ń pè wá ká wá rí gbàlà, ká wá rí àlìjẹ́nà. Àrí tàràwì ké, àrí ìbàdà ṣe ń bẹ̀. Subhanallah ilazim. Ó wá di pé kálukú mójútó ara ẹ̀ ká máa sá fúnra wa. Nítorí pé ó ń bá wa sọ̀rọ̀ ni. Ẹnì kọ̀ọ̀kan wa la máa jọ wà níbi tá a jọ fẹ́ wà ìyẹn inú sáré. Ẹnì kọ̀ọ̀kan wa la máa jọ dá wà. Mo wá fẹ́ ka ronú jinlẹ̀. Gbogbo àwọn tá a jọ gba àwẹ̀ Ramadan tó kọjá lọ yìí, ṣé gbogbo wọn la ṣiṣẹ́ kù ta ṣìjọ ń gba eléyìí? Allahu akbar. Ẹ rí pórè mi àti ní tọ́pẹ́ dé. A fi yọ̀ wọ́n. A máa ń dúpẹ́ fọlọ́run ọba nítorí bí mo ṣe ti wa náà kọ́ bẹ́ẹ̀ kì í ṣe wípé a mọ́jú wọn lọ níwájú Ọlọ́run. Àmọ́ ẹ jẹ́ ká fi Ramadan yìí tọ́lọ́run fi ṣe opportunity fún wa láti tètè fi ronú pìwàdà ká tètè lo opportunity ẹ̀. Ká foríjìra wa nítorí pé àwa náà wá àforíjì Ọlọ́run ọba, kò sẹ́yìn tó mọ́ àfẹ́ni tọ́lọ́run bá fọ̀ mọ́. Ká foríjì gbogbo àwọn tó ṣèwà kí àwẹ̀ wa kó lè jẹ́ mímọ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Mo fẹ́ ká ṣe sujúdù ṣukr ní ara àwọn palẹ̀mọ́ Ramadan yìí. Àkọ́kọ́ ká ṣe sujúdù ṣukr lẹ́yìn tá ti fọ ẹ̀mí wa mọ́ sí gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ wá. Ká forí balẹ̀ ká fi dúpẹ́ níwájú Ọlọ́run. Láìlá àìlá àǹtí subhanaka inni kuntu min adh-dhalimin. Allahumma lakal hamd hatta tarda wa lakal hamd idha radita wa lakal hamd ba'da video. Ká wá ṣe salatu nabi ká fi dúpẹ́ níwájú Ọlọ́run pé a tún bẹ̀rẹ̀ Ramadan yìí. Kọ́lọ́run jẹ́ kájọ parí ẹ̀ ká sọ́jọ́ gba ẹ̀mí. Àwọn tájọ bẹ̀rẹ̀ ọdún yìí ṣe gbogbo wọn la rí mọ́ yazal janal walikiram. Ó wá ku Ramadan àti zaka tó jẹ́ méjèèjì lára òpó márùn-ún. Zaka wa báwo la ṣe ṣe? Nítorí lára palẹ̀mọ́ Ramadan náà nìyẹn. Bá a ṣe ń gbà bẹ́ẹ̀ náà ni ká máa ṣe náà. Ká máa ná ní wọn bá kódà bó ṣe lè kó kéré mọ ká máa nánú ẹ ní gbogbo ìgbà ojoojúmọ Ramadan. Ramadan ta bẹ̀rẹ̀ yìí ṣé o ti palẹ̀ mọ́ ara ẹ pé mo fẹ́ bá wọn gba àwẹ̀ Ramadan yìí? Torí pé ọ̀run yàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin láti lè gbàwẹ̀ oṣù yìí. Gẹ́gẹ́ bọ́ lọ́run ṣe sọ́nu Kùránì pé ọ̀run yàn lòun ṣe léwa lórí gẹ́gẹ́ bí àwọn tó kọjá lọ. Ẹni tí ò bá ti gbàwẹ̀ Ramadan yìí o ti wà nú ẹlẹ́ṣẹ̀. Yàtọ̀ sẹ́ni tó wà ní oyún, ẹni tó jẹ́ arìnrìn àjò, ẹni tó ń fọ́mọ lọ́mú àti ẹni tó wà nú ààrẹ. Ọ̀ràn yàn ló jẹ́ fún gbèmí àti ẹ. Kí ni àwọn ore mẹ́ta tó wà nú Ramadan yìí? Ore mẹ́ta tánàbí sọ pé wà ń bẹ̀, a gbọ́dọ̀ palẹ̀ mọ́ fún un. Ànábì ní ìbẹ̀rẹ̀ Ramadan mẹ́wàá bẹ̀rẹ̀, ó ní a máa fi rí àánú Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run. Gbogbo àwọn nǹkan tá a ti ń bẹ Ọlọ́run kó ṣe fún wa, ẹ jẹ́ ká lo opportunity torí pé ẹ̀kan lọ́dún ló máa ń wáyé, ó tún di ọdún mi. Jẹ́ àti ẹ̀mọ̀ bí mi àti yín máa di kọ́lọ́n ṣọ́ ìmí àti yín di ọdún tó ń bọ̀ padà láàyè àyèlá. Ramadan tó pin sáàárín ìyẹn àárín ànábì ni ó wà fún àforíjì. Àlàhómà ìnaka àfọwọ́n tó ìbùlá fún àfáfọ́ àná. Ìgbẹ̀yìn wà fún àlìjẹ́nà. Ká fi tọrọ gbogbo nǹkan tá a bá ń fi níwájú Ọlọ́run. Arákùnrin kan ó lọ bá ìnẹ́bí Màhámà pé àwọn ará òun kò máa gbàwẹ̀, ìyàwó òun kò máa gbàwẹ̀ Ramadan. Ànẹ́bì ní kó lọ ra ẹrú, ó lóun lágbára ẹ̀. Ànẹ́bì tún ní kó gbàwẹ̀ oṣù méjì, ó lálàáfíà òun gbé. Ó dá lọ máa ṣe sàárà fún àwọn aláìní, àwọn aláàwẹ̀. Ẹ rí bí zakat ṣe lágbára tó. Zakat wà. Òhun ni ká mójútó jù ní àsìkò yìí. Ọlọ́run sọ́nà Alukur'an kìrìn sí àti Barakara àyà 261. Ọlọ́run ní àwọn tí wọ́n ń ṣe àánú tí wọ́n ń ná nǹkan tọ́lọ́run fún wọn sójú ọ̀nà tọ́lọ́run ọba tí wọ́n fi ń du àwọn aláìní nínú.
o da gege bi pe ki yan gbin rugbin ni irugbin yen e wa wo bo se ma e wo eso te ba gbin agbado e wo bo se ma tayo gege be na ni bo ba se na si be na lo se ma ma na si ninu ramadan ta fe wa yi mo fe ka mura si zikire wa pelu tesbih ka ma gbo alqur'ani lore kore ta ba le pari odidi qur'an abi ju be lo o ti ni ba se ma ma ka awon ara ile wa ka ji won fun sari ipale mo niyan o ti ma mo pe mo fe ma ji awon ara ile mi ohun la se ni ke foriji ara yin ka wa na ba le ri aforiji olohun ka ji ra won awon ta fe pe lori ago ati awon ta fe kunle kun won eni ti e mo pe ko ni ni gbugbu agbegbe yin e je ka se itore anu fun won nitori nkan to ku wa ku ohun na ni ramadan ati zakat ta fe se yi ohun la fe fi be olohun ni gbogbo nkan to nse re lowo bayi kolohun ko ka emi ati yin mo eni to ma gba awe osu to odun to nbo wa ta jo ma pari e tori ki se gbogbo awa ta jo bere la ma jo pari e kolohun ka emi ati yin ka so jo dagbere pe masalama to ra ya ramadan gege ba se welcome ramadan ni asiko yi kolohun ko te wo gba ijosin wa assalamu alaikum wa rahmatullah.